ma fomeran so le mi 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 ma fomeran mi o fa gbo so le mi o ra e olode mi o fa ja oyibo so le ti bagba ma fomeran so le mi ma fomeran. For the benefit of your people, atawo ni lu to wa lorun ko won po kejo ma se e ko ra yin po ko le ye yin akiki Miriam omo lojo bi eni o akaso mu ti o mo ke o seun akaso Mr. Prudent akaso mu mo ti wo ogala kairo banana habibu banana mokie baba laji ogala ko performer nuru ogo agbaye baba laji performer nuru 2 plus 2 pa bafo e ba ki omo ya ti sa small to bane kunle alaji tope o omo ya ti sa o small doctor yo se o Shobo iyayide omo ya leja Shobo ibi nko o alaafin alaafin lagbado Shobo ibi nko o eya ti je wa si hula krele o seun e ba toju eso mi dada ni o se e fe mare o awa dadi ẹfẹ màrẹsẹ àwàdà ni tẹ bá ti rí kòyókòyó ẹfẹ lẹrí ọmọ ẹfẹ jàtijàti ọmọ ẹfẹ rédèrèdè. ṣídẹ̀ẹ́dú kọ̀ǹpútà lẹ́ọ̀ sáńbà ṣídẹ̀ẹ́dú kọ̀ǹpútà o èèyàn olùgbàyè ni èèyàn tẹ́wà yìí èèyàn olùgbàyè ni aláṣẹ ríà entertainment ṣídẹ̀ẹ́dú ṣídẹ̀ẹ́dú kọ̀ọ̀bù. ẹni kí sure boy àyìndé súnmọ́ bí sure boy àyìndé súnmọ́ bí súnmọ́ bí ẹ màmá kan ló wà ọmọ ẹ̀dẹ́ láti london ló gbọ́mọ ọmọ ẹ̀ sẹ́yìn wọ́n lọ sí pati kan ò ṣẹ̀rí bọ́ ṣe débẹ̀ o lọmọ bá ń pariwo ó ní grandma maisu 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 sẹ́wọ̀n pọ́ ọmọ tí kò gbèdé kò dẹ̀ gbé nàìjà o màmá yẹn ò mọ
mama ma daun iru omo wo wa leleyi o ni ka ikuro nile o ti shute mefa se jedi se ni abo nsu mi yi abiru ki wa leyi o ma se doju ti bi o oju oni ti e o mama ba gbo mo sile o se gbo mo sile ko ri batalese junior a to wa bi lere ni bo ni su egbe wa o leni kon ba dide o mama se ma le gbo ni igba to mo pariwo o ni grandma my shoe Sudan, Sudan laba ti o. Le Sudan o, Sudan laba ti o. Ba toju Italo. Ak media. Ak media TV o. Go wa nibe o. Koyo ole atagoje. Koyo ole atagoje. Bu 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 du du du. Yeah!